God. My name is Faith. I'm from Barua. Last year, January 7th, while I went for my normal antenatal, when I was pregnant for my baby, the doctor called me in and told me that I was HIV positive. And he told me that they ran that test 3 different times, and the thing still came out positive. So I went to my mommy's place, and from my mommy's place, I came here, because my mommy stays close. So I saw daddy, and we talked at length. Daddy prayed for me the next day, January 8th, I went to General Hospital Ikeja because I was given a letter to General Hospital Ikeja. And that day, they carried out the first test for both myself and my husband, and it came out negative. Initially, it was positive, but when I got there, it was negative. They now called us in again, and they said, who was the person that carried out the test on? I said, I. And they carried the test again the second time, it was negative. And I give God all the glory. Throughout the time I carried this pregnancy of this baby, I was having different dreams. Revelation was coming from different people. And I thank God because I delivered this baby safely. God was with me. Praise the Lord. This year, January 3rd, after New Year, my son's birthday, on the 3rd while I was cooking, I just started feeling somehow. By evening, I was rushed to the hospital. And from there, they started treating me. The first week came, we didn't really understand what was happening. I came to my mom's place here. And then from there, I went to the hospital where I gave birth. That's the hospital we were using. So they treated me again for another thing, for another week. The 3rd week, I noticed that every Friday of those 3 weeks, this thing would just come. Then I now called daddy. I was so privileged. I got daddy on phone and we spoke. And daddy prayed for me, short prayer. He said we should pray. He said it was an attack and I should pray against sudden death. And after that prayer, in fact, till this very moment, I've been free. No, nothing. Meanwhile, they said my BP shot up at my age. But when I went there, after that, told me that it was an attack, I started taking Omialayo. And I remember the testimony one mommy gave last week, that she was sick, she was down, she was taking Omialayo throughout last year, but this year that she's okay. And I called my mom. I said, Mom, did you remember this testimony? She said, yes. I started taking Omialayo. And I went to the hospital on Monday. Immediately I got there, the doctor just said, your BP is okay now. What is wrong with you? You are free to go. For this reason, I said, thank you. I want everybody to help me shout, Jesus Oshé. Amen. Wọn dúpẹ́ lọ́lọ́run fún oore mẹ́ta tó lọ aṣínú ayé àwọn nígbà táwọn lóyún ọmọ yìí sínú àwọn lọ sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò wọ́n ní àwọn ní àìsàn kògbóògùn àìsàn éèdì wọ́n sì darí wọn lọ sí ilé ìwòsàn ti gbogbogbò ní ìlú Ìkẹjà ṣùgbọ́n kán tó lọ sí ilé ìwòsàn gbogbogbò yìí wọ́n wá sí yìí bàbá gbàdúrà fún wọn lẹ́yìn àdúrà tán lọ sí ilé ìwòsàn wọ́n ṣe àyẹ̀wò fún wọn ọkọ àti aya papọ̀ wọ́n rí pé wọn láìsàn yìí wọ́n tún ṣe fáyà wọ́n rí pé wọn ní pé jésù ti ṣe kíni ó ti mú kúrò ohun kejì wọn dúpẹ́ pé oríṣiríṣi àlá ló wà nígbà táwọn lóyún ọmọ yìí pé ṣùgbọ́n olúwa sọ àwọn láyọ̀ àti àlàáfíà àti ohun kẹta wípé ní oṣù january tó kọ oṣù january ọjọ́ kẹta oṣù yìí pé àwọn ṣàìsàn lọ́sẹ̀ mẹ́ta ní gbogbo ọjọ́ ti ọ̀sẹ̀ wọ̀nyí ni àìsàn yìí ń pàwọ́dà títítítí ṣùgbọ́n nígbà táwọn rántí àwọn gbàdúrà bàbá àwọn pé bàbá lórí ago bàbá gbàdúrà pẹ̀lú àwọn àwọn sì bẹ̀rẹ̀ sí ní mú mi yè àìsàn yìí sì pòórá nínú ayé àwọn lórúkọ jésù ò ní ṣàìsàn. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ní Ìyègbìnadé orílẹ̀ òde Okuọba Agege. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò jẹ́ kí n lo ìyókù ayé mi lórí wheelchair. Lórí ọ̀rọ̀ ilẹ̀ ẹbí wa ní ilẹ̀ tó pọ̀ díẹ̀ nílùú tí a bí mi wọ́n dẹ̀ tún ti kó tertiary institution kan lọ sí tòsí ibẹ̀ ó jẹ́ kí ilẹ̀ yìí kó tà táwọn èèyàn fẹ́ máa ra ilẹ̀ yìí a sì ní ẹ̀gbọ́n ọkùnrin kan ṣe ló bẹ̀rẹ̀ sí ta ilẹ̀ yìí àwọn ẹbí yòókù bínú mo bẹ bí mo ní ẹ má bínú wọ́n ní ṣé káwọn máa wò bẹ́ẹ̀ ni ó ní kí àwọn èèyàn máa hú ọ̀pọ̀ ẹ̀yẹn kí wọ́n máa fi dá ẹmu fún òun èyí ló bí àwọn èèyàn nú mo ní ẹ forget it gbàtí wọn wá sọ fún mi pé ó ti bẹ̀rẹ̀ sí ta ilẹ̀ yìí wọ́n fi arábìnrin kan hàn mí pé ó wà lára àwọn tó rà mo lọ bá arábìnrin yẹn mo ní madam ó ti ra lẹ o kò tí mọ tọ́jú owó míì tí o fẹ́ fi ra ilẹ̀ yẹn o ẹbí pé pàdé gbàtí ẹbí wà nínú pàdé yẹn orí àga tí mo jókòó lé ṣe ni àga yẹn kán lẹ́yìn ẹsẹ̀ méjì àga yẹn ó kán lẹ́yìn mo láti mú ẹ̀yìn lọ sí ẹ̀yìn tó jẹ́ pé ṣe ni olúwa kó mi yàn bá fi ìpàkọ́ la wíńdò tó wà lẹ́yìn mi ò ká sí
mo kan ro pe o wa normal pe aga yen kan da lese ni now titi di asiko yi mo dupe lowo olorun gba ti mo wa ba alagba kan so alagba ni ah o dupe lowo olorun o ni ma fe kan eleyin ni ki o ma roju ro raye lori ile yen mo mo dupe bayen ikeji eyin kan tin yo mi lenu o ti pe ngba lo wa di december yi riro yen koja ala mi o le bi are mo be ni mo de ran ti awon to ti yo eyin to je pe ni won o result siku eyi to yo ti e ni loot toku eyi to yo ti e ni badan tenuwo egbo edun san wa sokan mi fe yo igba ti o pe ti riro yi o je ngbadun mo mo ni lati lo yo ngba ti mo yo doctor ni ma lo omi tutu si eyin yi o omi gbigbona ni ko ma lo ngba mo dele mo mu omi alayo okan yen ni ah won ma ni o ma lo omi tutu mo ni omi tutu ko lele omi gbigbona ni mo fi omi alayo mo fi wash gbogbo oju e mo tu danu mo yin olorun logo pe titi di asiko yi mi o gboro nkan kan mo amen. Already has two testimony. One, he actually got that till now God has preserved his life and has not become paralyzed based on the conflict on the particular plots of land that concerns the family. God has not allowed the enemy to rip him off of his spinal cord. And secondly, he actually got that God healed him of toothache. Praise the Lord. Oruko mi ni Opeyemi lati Ejigunlo. Mo dupe lowo Olorun lori oko mi lori ise won nitori pe Olorun o je kan je gbese nibe mo yin Olorun alaye logo nitori pe won sanwo fun won sanwo sinu account boy ton ma sanwo sinu ni lati tete ri oja gba jade ninu factory yen sugbon lote yi nse lo sa lo o ti to bi osu merin o ti le losu merin bayi o wa gbe owo yen o wa o ta ko ri owo yen gba la account o sa sa lo so won sa bere si ni pe phone number e ko pick e o ti wa switch off ngba to sa ya won ba lo si bank yen ba lo block account e pe ko ma ri owo yen gba gbogbo won to gba owo cash lowo won gbogbo won ni o mu gbogbo won to na owo yen de po die ki sa ma fa oro gun gba to lo ma se yanu o re bo se wale niyan bi ya ba ya sa se mu won lo si odo eniyan o sa mu won o sa lo bank yen ni waju olorun ateyan olorun sa se yanu won sa ri won sa san owo yen si account oga e mo dupe lowo olorun alaye nitori pe oga ti ni o ma fi san o ma fi ko oja fun won. Praise the Lord. Amen. Our mom is appreciating God over which amount of money that her husband was trading with that ought to be frauded by one of the client or a customer, but God in his mercy collected this money for the husband after 4 months. Every other catches that were being given to this guy has been squandered. Praise the Lord. Mo dupe oruko mi ni Grace Odusaga. Mo wa lati Maji Agbe. Mo dupe lowo Olorun pe Olorun o je ndero gbobi laaro yi. Bi mo se npo mo ti ri pe o ti nkan bi after 7 mo la ti pe. Mo wa ni ki awon omo mi kan lo ogun kan lo wo moruwa lemi ba gbe okada. Meanwhile Olorun ti so fun mi laaro yi pe ki ma gun okada pe moruwa ni ki nwo. But if ta ti fe wo moruwa mo duro titi mi o ri moruwa mo wa fa awon yen lowo lemi ba lo gun okada yi o. Bi o se ku die ka bo si gere gere nsale bi bayi bo se lo ro mi sinu moto kan niyan tese mi ha sinu kini wheel tire moto mo sa dupe lowo Olorun pe Olorun o je ko po ju bayi lo e ba mi yin Oluwa logo. Amen. I want to appreciate God that this morning God saved her from a terrible accident based on disobedience. Loruko Jesu agboran oni pa wa o. Oruko mi ni Deborah Evangelist Adeyemo lati Ibadan. Mo dupe lowo Olorun. Olorun to da mi si titi di akoko yi. Ninu 2014, Olorun to ba mi rinrin ajo na. Satan gbogun lori idile mi, lori ara mi ati lori omo. Anikan pe mi lori set pe ki n gbadura fun omo mi kan o, bi pe kon ma ba accident moto. Mo ba ti bere si gbadura. Sugbon si ya ti ma omo yan bo se n bo. Oni bo se tubu sile laarin titi gedegbe ni yana paja oni Olorun wa se moto kan kan o bo oni bo ti sare dide niyan
ngba to dele bayi o ni se la yawo nja lo nbe si gbadura pe olorun o se o mo sa dupe lowo olorun pe olorun da gbogbo idile mi ko je kene kene o sonu mo wa dupe lowo olorun nijo today yi fun ti olorun se ninu aye mi ogun ti nbe ninu aye mi mo ni igbagbo ninu Christi ti o pe mi yi pe ogun na ti se nijo today yen gbogbo bi ti ara ti ndun mi ti o je pe ko ti e ni koko yi pe nkan kan bayi no nse mi lati nu lati 2014 ara dudun gbogbo ara na ma gbogbo body lo ma dun mi sugbon nijo today yen mo ba iyanu olorun pade lori oke yi tori ide yi e ba nki hallelujah okay later e shun ma amen I'm going to say God over two things. One, you have said God that a series of visions and prophecy over a child as having an accident which really occurred. The child fell flat at the express road, and to God be the glory, no oncoming vehicle was coming at that time, and God saved this child from a terrible accident. And secondly, God saved our mother for body pain that has been affecting us since 2014 on Tuesday. Praise the Lord. My name is Mrs. Laninyo. Lati Abeson. Mo dupe lowo Olorun ti ko je ki affliction ko rise the second time. Lana omo mi grandchild mi ojo ko sinu ise a mo sha n wo pe o ronu momo emi na fe jade mo wa ni want to go and meet your mommy oniyan Ahmed e wa la cross mi mo se ni let us go mi o ti fo jade siwaju mi bo se be si titi bayi won to yi kan ko break igbe ti mo kemi mo bi ti mo ti pariwo yi wa mo sha mo pa affliction o dide lenkeji mo fe mu ikonu won lo yeyin gege bi baba ti so ni mo tun ni oluwa ma je ki ponju dide lenkeji mo sha ngbon eru nba mi sugbon olorun ba mi se won yo eyin yen layo atalafia oluwa gba gogogo mo dupe po olorun wa pelu mi ko fi mi sile ko je nboju weyin o mu mi ntesi waju e ba mi yin oluwa logo. Amen. Our mother has a series of testimony, but I'll call it to be three. One, you have said God that God say heal her perfectly. He removed a teeth and God gave her healness, health from that. And secondly, you have said God over a grandson that almost been killed by oncoming vehicle yesterday. But God saved this son and gave her perfectly. And every affliction over our life never rose up again. You appreciate God for this. And for these great things God have done in the life of these testifiers, and I know you have a greater testimony with you there, why not just rise up and shout one big hallelujah to appreciate God for what he has done in our life. 1, 2, 3, go! Hallelujah!